aláṣẹmọdé ẹjẹ àròkọrin àlejò kan ò gàǹgà kóso nílé pẹ̀lẹ́ rí ìjẹ́ tó ilé bá mọlé ẹ̀ nílé oní ó ṣàlejò ẹ máa rọra ọmọ aláṣẹ gbégbágbágbọ̀n járe lé ẹnìkan mi járe lé bàbá wa mú tí wọ́n bẹ̀rù bà mí ìyẹn olówó orí Olúbùkọ́lá Kọ́lá Arẹwà kan pàtàkì tí mo mọ̀ tí kì í ṣèjọ. Ó kú ọdún bàbá Nahim, ó kú ọdún bàbá Habib, bàbá Nurat náà ni mò ń wí. Lọ́lá Olódùmarè ìwọ mọ̀ bí abẹ ní bẹ́sù ìran àwọn àtẹlẹsẹ̀ wọn á sì má bẹ̀nà wò. Ìwọ tó jẹ́ pé jẹ́jẹ́ nìwọ́ rọ àrìn tegun lọ̀tá ń sáré. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ olékún lọ́dún kan. Ó kú ọdún aláṣẹ àti olùdarí Mọ̀hákálú Million Product tó wà ní Sango. Ẹ bá wọn dòwò pọ̀ lónìí ẹ rí pé bá àti ròyìn ẹ̀gan náà lẹ́ẹ̀bà. Ó kú ọdún olówó orí Olúbùkọ́lá Lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Mutiu ẹ̀rú bà mí tó bá wá ń gbóhùn mi. Ṣebí Chief Saheed ẹ̀rú bà mí. Baálé of Ọlọ́run Lẹ́kẹ̀ Town lókè mi. Ọwọ́ alọ́mọ aláṣẹ gbọ́ lórúkọ gbogbo ẹbí wa bá ń kẹ́nìkan wa onínúure ọ̀jọ̀gbọ́n oníwà tútù bí àdàbà. Àyìnlá wọn wá kìí bí ológun ẹrú mo kìí bí ọlọ́gbọ́n àwọ̀fà. Ọmọ aláṣẹ ó kìí gbèjè tẹjọ́. Ó kú ọdún ọmọ olówó òkèlè ọmọ olówó má fèyí sànà. Ó kú ọdún ọmọ ẹ̀gbọ́n lówó àbúrò lówó ọmọ alówó tayataya. Ó kú ọdún ọmọ orókórókó gbọ́wọ́ fújà lóbìnrin. Ó kú ọdún ọmọ ẹrú ní sinmi bẹ́ẹ̀ kọ́ ò lè sìn yàn. Gbogbo ẹbí tí ń bẹ ńlé àtàwọn tó ń bẹ lẹ́yìn odi wọ́n ní fèyí kì ọ́ délédélé. Ó kú ọdún ọmọ ẹ̀ka mọ́lúsàbí mọ́ gbòǹgbò àkàlà. Ẹ ń bẹ́yìn lọ́mọ eníjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé. Ó kú ọdún ọmọ àrídìí ògo lójú ogun. Ó kú ọdún ọmọ jẹun ṣe ń bẹ́yìn lọ́mọ olójú gbé. Ó kú ọdún ọmọ onígbàdo wọ́rọ̀wọ́rọ̀. Mutiu ó kú ọdún ọmọ olóró jẹun ọmọ orò ké ojú ẹ̀wù mi. Àyìnlá ó kú ọdún ọmọ orò ń pagi ọmọ orò ń pọ̀pẹ̀. Nílé bàbá yín igi abáníkòrò ó pa lóró ó pa nílé bàbá tó bí ẹ lọ́mọ. Ó kú ọdún ọmọ ẹ̀gbá ọmọ orò lọ́tà. Ẹ̀mbẹ́yìn lọ́mọ olóró ọmọ àlùkò awo egúngún lobìnrin lè ṣe lé bàbá tó bí ẹ lọ́mọ awo kẹlẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Obìnrin bá fojú tóró òrò ó gbé. Ọmọ ẹ̀rú bà mí iwájú lójúkú ń gbé lọ́lọ́ iwájú náà ló mọ̀ lọ. Ó ti gòkè àgbà Lọ́lá Olódùmarè ò ní jábọ́. Lọ́lá Olúwa igbá lé rẹ̀ ìléni awo lé rẹ̀ ìléni. Ìléèlé lọmọbìnrin ra ta ìléèlé lọmọbìnrin ra yọ̀. Ilá tó bá dára lọ́jà lobìnrin á kó. Bàtà tó bá dára lọ́jà lobìnrin á rà. Gbogbo tó dára tó wù ẹ́ kó Lódùmarè kó fi jíǹkì rẹ̀. Lọ́lá Olúwa ọdọọdún làárọ̀ kú ọdún làárọ̀ àwùsà ọdún làárọ̀ bì lórí àtẹ kárí ẹni Lọ́lá Olúwa. Ọya kó gbó ọmọ ogun tí igbó ń lé arọ kó dàgbà kó dògbò. Ó ti wá wù kó pẹ́ láyé tó Lọ́lá Ọlọ́run ò ní mọ sàárè ọmọ òsì ní fìṣẹ́ lògbà. Ìwọ ti sọdún èyí Lọ́lá Ọlọ́run kó o ṣèyí tó kọ̀. Ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń jáde. Lọ́lá Ọlọ́run ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń padà lé. Lọ́lá Olúwa omi ìtàn lára ẹja owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tó kì í dá àwọn ọlá ò ní wọ́n ẹ. Torí a kì í gorí ká tó kálá kì í gorí kàkà tó kákan. Ìwà dá òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọmọ. Nílé bàbá yín egúngún ẹ̀gbá tí ẹ rí yẹn ò gbọdọ̀ jó lábẹ́ ọdán. Tó bá jó lábẹ́ ọdán aṣọ bàbá yín fi kọ́gi. Ẹ̀dẹ̀ ọdún mi wọ́n ròde lọ jó ọmọ lákéjọ bí ọmọ akẹ́tùmí kíkan ìsàlẹ̀ oró wọn sì máa dùn yùngbàyùngbà. Ẹni fẹ́ mọ láké ẹjọ́ rẹ̀ lé àké. Nǹkan fẹ́ mọ lóko kọ́rọ̀nà òkò. Ẹni máa fẹ́ mọ lẹ́gbẹ̀ẹ́ ní tó bá dé òwú kó sànà. Mutiu ṣe bí wọn lọmọ olóró ọmọ ẹ̀ lùkú awo egúngún lobìnrin lè ṣe awo gẹ̀lẹ̀kẹ́ lobìnrin lè mọ̀. Ìyá àríyá tìyá àríyá tìyá iná ní sàyà anákọ̀mọ́láyọ́bẹ̀ àyà ṣe tiẹ̀. Torí bá lẹ́ òrò yìí fò. Àkàràmọ́gbó kó àwọn onísàlá ẹlẹgbẹ̀rún ọdún láyé. Ọ̀dọ́mọkùnrin Arẹwà Lọ́lá Ọlọ́run ò ní tètè kú kí wọ́n kó lè mọ ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. Chief Saheed ẹ̀rú bà mí. Baálé of Ọlọ́run Lẹ́kẹ̀ Town pẹ̀lú gbogbo ẹbí tí ń bẹ lé àtàwọn tó ń bẹ lẹ́yìn odi. Nání fèyí kẹ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àbá yín tí ò ní bèjì kó dáre bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.